máa bá ń kẹ́ni tí ń ṣọjọ́ ìbí lónìí o Adébísí. Ẹ bá ń kẹ́ni tí ń ṣọjọ́ ìbí lónìí o Adébísí. Adébísí ewé mẹ́ta mo já fún lónìí o. Ewé pẹ́pẹ́pẹ́ mo ní ó pẹ́ láyé o. Ewé tẹ̀tẹ̀tẹ̀ mo ní ó tẹ̀lú jìnnà. Ewé olúyèrè o, olúyèrè kọ́mọ òye lẹ́yìn rẹ̀. Ṣebí wọn lọmọ wọn nílò Oǹdó Èkìní ọmọ àwòrán tún nírọ̀ ìjínigbé ni. Wọ́n ló jẹ́ gbẹ̀rẹ́ létí lọ́kàn létí yí kí ọ̀rìn mọ́mọ́ bá dà sí ni. Oǹdó ṣe bẹ́yìn lẹ òní jàjà mọ́ jàjà lèmi ò mọ̀ pé ibo dọ́là. Oǹdó kan ìjẹwé ẹran ò sì gbọ́dọ̀ jẹ gbòǹgbò bẹ́ẹ̀. Ṣe bẹ́yìn lẹ pẹ́kun láì jẹkun nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ amúrẹ̀kun lẹ́ṣinṣin. Mr. Brown Adébísí Zaccheaus mo ní happy birthday to you. Abdulmuiz Oyèwọlé ló rán mi sí ọ. Ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni àṣeyí ìṣàmọ́ ọdún lágbára.